Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Was Wobi? Bo baba eni to aye pe ohun mu nkan mi mo Olorun oni bo se nlo ko ni pada ba ohun bi bayi Allah abi to aye pe nkan mi nbe to mu mo Olorun to Olorun de ri pe to lo wa se bi bayi omo kun ti mo so yi bi egbon lo je sawa ngba ti nbo o kara gbe subu o kale se dola ko ri di mo se nso Olorun ri e bu baba yen ba bi pe eh mo wa fe mu baba yen e iru awon afa to e ka mo ri ki se le ni bo bo do mo baba yen mo wa nbe lo ke mo ti lati gba ran mi mo baba yen ngba to Olorun wa so mi ti mi na ti le role mo wa lo so bo njo kan mentele governor lola ti mo de ti le ti ti man bombi kan aba won la na ni won ni baba fe wa si bi awon asaru den time awe ni ma ni olorun se oni ni ma mo baba mo so fun baba se mi pe a de bi asaru den le a de mo fun baba o ti sin le a mo baba mo di belo le ni mo fe mo ni awon mo baba emi o mo emi fe mo le mo a joko sori aga won ni o ma n to ago kan ko to bere wa si ma n to ba ti to bi won yen o ka gbera kon ke sun lo lori aga ni ti ti le bi mo o fọlọ mura o sọlọ ya mi fa so fun pe gboro ji o tori kisa lo hun te ba ji o de fi mi le njo ti ma mo baba ojo to lagbara ni ite gbe sele ni bare to ni agbara ti le mi won wa pe ni pe ta ba le sunday go wo de ba tan pa yi gbo si ye mi ya lo ni o ala to gba so fun baba pe awon ti lo invite sunday go wa si ti o ti n bo pe lawon ogun e lo ni ni ko ni dola ba de won mi baba ni ti sunday ba ti de e no emi wa so fun baba pe baba n to ma ti fe mo lo awon fe wa sadua fa won tokyo ati gbogbo wa pe komo si wahala tokyo wa so fe mo pe baba mo di belo nbo laipe ni mo ni eh kilo fe asi olo fe agbara mo fe mo baba yen da mo fọlọn be to ba ti de ti kin fo kan aso baba yen gbogbo se te ba fe ran mi ni eni yi ma je fun lai ni bere kaka o ni tokyo e mo di ni belo lo fe mo ni mo fe mo ti n gbe belo ohun re lati je ogbon odun ni ah o to baba yen loju pe ah baba mo di belo to pe ni won wa bi bayi lajo wa baba ba de ko ti sadura fawon to ki o tan bo mi o le sun mo baba mi mo se ma bere si de yan la ta mo karama si pe awu an baba wa yi tori te yan ba re ni olohun mo pe ni olohun pe ti awon to lo n fe ni ru ni ta o bodo ta bodo be ba wonu le bi ese ni o ke ti ko de bi bi ko ni mo si nge mo se fe ko ta iba wa wa bi le ni baba mi mo le mo ro ro sun tori nu mi o ni dun na wa gbin ju lati di baba yin do e mi ro na baba to ki wa ni mo ti fe mo lo wa ni baba baba ti mo ni mo fe ri yen ni yen Baba, I'm not going to be able to do it. In belong fun on laarin osun meta o ko le lo baba wa sadua fun mi en ti to kankan ba yin ba wa pari adua yin ko ju ajaja e mo segun ko everybody wo gboro ti gbo e to lo bo se ko lo ti baba ni je ti nkankan mi o ma to ko mo ba ti gbo ko mo ba won ju ba le wo wo olopa jaka mi so ba ti mo se yan tan ko ju o se to tele lo en fe dako eni o wa pe mi sinu le o de gbe $500,000 le mi lo mo ni eh ko ni ki gba mo fun mo fe du ipo senator nje godo mo wole e ti wole ki ni nje ko e wole e ti wole ma lo baba baba adu ale se e ni pe mi o fun ni o ni a san di won e ki le mo lowo ni elo ni mo ni dollar ni me ba ni a ki ni wa bi se mo ni a fa se se wa ni
Public know about our leader, a British citizen that is facing. We are all together. We are here. So we've been here for a while. Trauma. We've been talking. In the country they call Nigeria. We are in the street. Is there a leader? In the country they call Kenya. This is a full-fledged citizen of Britain. And we want the British authority to look onto this. His name is Nnamdi Kanu. Go Nigeria. We are gathered here to let the public know about this and the government of Great Britain to do something about Nnamdi Kanu. He's facing extraordinary rendition in the hands of Nigerian government and the Kenya government. A British citizen is not deserved to be subjected to that level. Britain have to restore their position. Britain is a nation, a great nation that have honor. If Nnamdi Kanu can be suffering this rendition, it can happen to any British tomorrow. It can happen to any other person tomorrow. It can even happen to someone from a royal family. We're asking the British government to do something about Nnamdi Kanu. Nnamdi Kanu have not committed any crime. He's not a terrorist. He's not a thief. Nnamdi Kanu have not stolen anyone's. He's not asking for anyone's belonging. Out of compassion he had for the people suffering in Africa, he came up to speak for them. And he's been abducted. He's been abducted unlawfully. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, Face TV. Was Swoby?